That is the quote. Listen, the cover of the Alhaj Idris. I'm a loss of the MC Oluoma. Listen, Alhaj Muslimuddin Akinsanya MC Oluoma 401. Kẹ́ni kò ń jọ ọjàre kó jẹ́ kó kọjá ẹ̀dá kẹjọ kọjá MC eré náà àwọn àfáà wò é dààmú jòkóó. Wọ́n ti wí nǹkan tó ní túmọ̀ fún Sabilu Najat tí wọ́n bá sì rẹ́rìn ẹ̀ sí yàn tẹ́ni wọ́n bá sọ pé nǹkan tóbi ọkọ̀ wọ ẹni tó lé tóbi náà fẹ́ sóhun gan.